us praise the Lord. Praise the Lord. Let's just lift Acts 4:7 and praise the Lord. Let's just praise the Lord. Praise the Lord. Let's just lift Acts 4:7. And praise the Lord. Let's just praise the Lord. Oh, praise the Lord. Let's just lift Acts 4:7. And praise the Lord. Let's just praise the Lord. Oh, praise the Lord. Let's just lift Acts 4:7. And praise the Lord. We thank you for your kindness. We thank you for your love. We've been to heavenly places, well, blessings from above. We've been sharing all the good things that family can't afford. Let's just lift Acts 4:7 and praise the Lord. Let's just praise the Lord. Jesus is worthy of our praise. Let us bow our knees before Him, our hands to heaven raise. When He comes in cloud of glory, with Him to ever reign. Let us lift Acts 4:7 and praise the Lord. Let's just praise the Lord. Praise the Lord. Let's just lift Acts 4:7 and praise the Lord. Let's just praise the Lord. Praise the Lord. Let's just lift Acts 4:7 and praise the Lord. Ọgbàmù gbámú ọjọ́ òru òṣè gbámú.
Ato Sole Ayero Olori Fufu Balao Olori Mimo Olori Baba Olori Omo Oba Ton She Mimo Oba Ton Je Mimo Oba Ton Mu Mimo Oba Ton Ro Mimo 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 Ala Fufu Kole Mimo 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 Ẹgbẹ́ orí yìí sókè ẹ̀yìn ẹnu ọ̀nà kí ọba ògo kó wọlé wá. Ẹgbẹ́ orí yìí sókè ẹ̀yìn ẹnu ọ̀nà kí a sì gbé eyín sókè ẹ̀yìn ilẹ̀kùn ayérayé ilẹ̀kùn ayérayé ilẹ̀kùn ayérayé ta ló bá ògo yí o olúwa tó le. Ọlọ́wọ́ iná olójú iná o ọlọ́pàá iná o olójú iná o ọba tí kò ṣe ohun ti rí bàbá mi kò yí padà.
Jesu wa lati ma ko ni ti Jesus. Wonderful Jesus, immortal, the invisible God. We appreciate you for this wonderful moment in your presence. We thank you because you have called us into your, you have brought us into your banquet table and your banner over us as an individual, as families, even as a whole assembly is love. We want to appreciate you for your goodness in the time past, for how you have been fighting our battles, for all the good things or the benefits you have received from thee. Father, we say your name be praised forever, Lord, in the name of Jesus. Amen. Lord Jesus, we pray that the heart and the mouth with which we keep appreciating you every day of our lives will never sour in the name of Jesus. Amen. Father, Lord, it is time to hear from thee. Lord Jesus, we pray, O God, that word that will renew our life, that will make us to draw closer, and that will make our understanding to be opened more unto you so as to draw closer. We pray you grant unto us in the name of Jesus. Amen. That right in their word today, the fruits and the seed of righteousness shall be sown and shall continue to spring forth in our lives in the name of Jesus. Thank you, Jesus. In Jesus' mighty name we pray. Praise the Lord. Hallelujah. Amen. Amen. For the benefit of the visitors and the newcomers, God of heaven specifically instructed us in this assembly that we should set aside the last Sunday of this month for special Thanksgiving service. Ọlọ́run ọ̀run ní pàtó gan ni ó ti pá láṣẹ fún wa gẹ́gẹ́ bí agbo ìjọ yìí
lati ya ojo isimi ti o keyin ninu osu yi fun akonse idupe pataki. Though in a time like this, especially at the end of each year or at the beginning of each year, we may decide as a church of God to set aside a particular day or a particular time or a particular week to gather together before our God and appreciate Him for His goodness, for His mercy, for His great things that He has been doing in our midst. But God Himself specifically instructed us. We did not plan it at all. It's not in our program. Though we know it's necessary, it's a good thing, it's one of our responsibility, one of our duty to God to gather together to do such a thing, that is to appreciate Him. But this time around, we never planned it, but instructively instructed us, saying, my children, my people, in this assembly, this is what I expect from you. This is what I want you to do. I want you to set aside this particular day of this year, that is the last Sunday of this month, to gather together to appreciate me, to give thanks unto me, to praise me for what I've been doing in your midst, especially for the past 1 year, because I did wonders, and that is why this service is coming up today. Ìdí rẹ̀ náà ni èyí tí àkànṣe ìsìn ìdúpẹ́ yìí tó fi ń wáyé lónìí, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ òǹgàn náà ni ó ti pa láṣẹ fún wa. Gẹ́gẹ́ bí ènìyàn, a kò tilẹ̀ àkíṣe pé a ti ṣètò rẹ̀ pé a ní ìgbà báyìí o, a ó ṣe àkànṣe ìdúpẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ohun tí ó dára ni, a mọ̀ pé ó jẹ́ ohun tí ó dára láti máa fi ẹ̀mí ìmoore hàn nígbà tí a bá wo gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èyí jẹ́ àṣẹ láti ọwọ́ Ọlọ́run wá láti gbogbo ọdún tó kọjá, nínú gbogbo ọdún tó kọjá, fún àwọn àkànṣe iṣẹ́ ìyanu oore rẹ̀ lórí ayé wa, pé kí a ya ọjọ́ ìsinmi tí ó kẹ́yìn nínú oṣù yìí sọ́tọ̀ láti fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. What you are saying, essence, is this. Ohun tí a ń sọ ní pàtó ni èyí. A mọ̀ wípé gẹ́gẹ́ bí àwa ọmọ ẹ̀ tàbí gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, a rí wípé ojúṣe wa ni pápá jùlọ lásìkò báyìí, bóyá ní ìbẹ̀rẹ̀ ní ìparí ọdún àti ìbẹ̀rẹ̀ tàbí ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ká kóra wa jọ pọ̀, ká ṣọpẹ́, ká dúpẹ́, ká fi ẹ̀mí ìmoore hàn níwájú Olúwa ní gbogbo ọ̀nà tí a rí wípé ó bá ọ̀rọ̀ rẹ̀ mu. Ṣùgbọ́n kò sí nínú ètò wa rárá, a ò tiẹ̀ fi sọ́kàn. Ṣùgbọ́n Ọlọ́run ọ̀run fúnra rẹ̀, òun ló wọlẹ̀ tó wà sísun pé, hey, ẹ̀yin ọmọ mi, mo máa ṣe é lóore. Gẹ́gẹ́ bí ìjọ yìí, mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ogun tí mo ṣẹ́ nínú ayé, àti àwọn ewu ńláńlá tí mo gbé fòyìn dá, tí mi ò jẹ́ kẹ́ ẹ sọkún, tí mi ò jẹ́ kẹ́ ẹ ṣọ̀fọ̀, tí ẹ ò wà ní ìkárísọ lórí ọkọ, lórí aya, lórí àwọn ọmọ, lórí ẹbí, lórí ará, tẹ́ ẹ rogun àṣárí pè, tí ẹ rí gbẹ̀mígbẹ̀mí ọ̀gànjọ́, ha, mo máa ṣe é lóore lọ́pọ̀lọpọ̀, ó bẹ̀ sí kà sí wa Ọlọ́run. Nípa bẹ́ẹ̀, ńṣe ni kí ẹ ronú dáadáa, kẹ wá ya ọjọ́ ìní sọ́tọ̀ sí iṣẹ́ ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù kẹ́ni ọdún yìí, kẹ fi yìn mí, kẹ fi dúpẹ́, kẹ fi ẹ̀mí ìmoore hàn níwájú mi, kí n bá lè tún ṣe ní oore mìíràn. Praise the Lord! Hallelujah! And that is why we are gathered together today. Ìdí náà ni a fi péjọpọ̀ lónìí yìí. To obey that heavenly vision. Láti gbọ́ràn sí ìran àtòkè wá yìí. Ó yẹ bí àbí ò yẹ? Ó yẹ. I can't hear you. Does it want it or not? Well. Kí ni ìdí rẹ̀? And while I was praying. Nígbà tí mò ń gbàdúrà. Seeking his face. Tí mò ń wá ojú rẹ̀. Continually. Ní gbogbo ìgbà. How do you want us to do it? Báwo gan ni o ṣe fẹ́ kí a ṣe é?
Which passage of the scripture do you want to share with us? Share your mind with us. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, àwo ni o fẹ́ lò fún wa nínú ìwé mímọ́ láti fi bá wa sọ̀rọ̀? Because there are so many passages of the scripture that confirm this this vision, this revelation, this leading. But there may be specific passage of scripture which he want to share with his mind with us. Bó tilẹ̀ jẹ́ pé ó ní irú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni a lè lò nípa ti ìṣípayá tàbí ìran àtọ̀runwá tàbí àṣẹ ohun tí Ọlọ́run ti pa láṣẹ fún wa láti ṣe ní ọjọ́ òní. Ṣùgbọ́n mò ń fẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní pàtó èyí tí ó dájú tí Ọlọ́run yóò fi fún mi. Mo ní lórí àwọn nǹkan tó bá wa sọ tó ní ká sọ pé ká yun ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ bíbélì la lè fi tì lẹ́yìn wípé kákàbáì bóyá ni májẹ̀mú lálẹ́ ni o tàbí májẹ̀mú tuntun ni o. Ṣùgbọ́n Olúwa, níbo ló fẹ́ ti tó ti fẹ́ ti bá wa sọ̀rọ̀ gan? Àwa sọ pé he gave me a physical passage of scripture, and to be precise, that is Isaiah chapter 12. When I was doubting, he confirmed me to say, that is a passage of scripture I want to share my mind with my people. And that is why we open that passage of scripture right now and read. And that is the main reason we have chosen that passage of scripture for the Bible reading for today's service. Today, Thanksgiving service. Ìdí èyí gan ni a fi yan orí Bíbélì yìí, ìwé Àìsáyà orí kejìlá, fún àkànṣe ìdúpẹ́ ìsìn ọjọ́ òní, nítorí pé mo bèrè lọ́wọ́ rẹ̀ ní pàtó orí Bíbélì wo gan tàbí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wo gan ni a ó lò, bẹ́ẹ̀ ni ó sì darí mi sínú ìwé Àìsáyà orí kejìlá. Let's open the Bible to the book of prophet Isaiah chapter 12. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí ìwé Àìsáyà orí kejìlá. I will read from verse 1. Wọ́n bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kínní. And in that day, thou shalt say, O Lord, I praise thee. Though thou was angry with me, thy anger is turned away, and thou comfortest me. Verse 2. Behold, God is my salvation. I will trust and not be afraid. For the Lord Jehovah is my strength and my song. He also is become my salvation. Therefore, with joy shall ye draw water out of the wells of salvation. And in that day shall ye say, praise the Lord, call upon his name, declare his doings among the people, make mention that his name is exalted. Verse 5. Sing unto the Lord, for he has done excellent things. This is known in all the earth. Cry out and shout, thou inhabitants of Zion, for great is the Holy One of Israel in the midst of thee. Àti ní ọjọ́ náà, ìwọ yóò sì wí pé, Olúwa, èmi ò yan, bí o tilẹ̀ ti bínú sí mi, ìbínú rẹ ti yí kúrò, ìwọ sì tù mí nínú. Kíyèsí, Ọlọ́run ni ìgbàlà mi, èmi yóò gbẹ́kẹ̀lé, èmi kì yóò sì bẹ̀rù, nítorí Olúwa Jehovah ni agbára mi àti orin mi, òun pẹ̀lú sì di ìgbàlà mi. Ẹ̀yin ò sì fi ayọ̀ fa omi jáde láti inú kànga ìgbàlà wá. Ní ọjọ́ náà ni ẹ̀yin ò sì wí pé, ni Olúwa, képe orúkọ rẹ̀, sọ iṣẹ́ rẹ̀ láàrin àwọn ènìyàn, mú wá sí ìrántí pé orúkọ rẹ̀ ni agbélékè. Kọrin sí Olúwa, nítorí tí ó ṣe ohun dídára, èyí di mímọ̀ ní gbogbo ayé. Kígbe sí ìwọ olùgbé Sioni, nítorí ẹni títóbi ni ẹni mímọ́ Ísíráélì,
ni arin re. Amen. Amen. We want to speak briefly on praise God for his salvation. A fe soro lori akori kukuru ni Oluwa fun igbala re. In this passage of scripture, ninu ese oro Olorun yi, it speaks volumes. O so oniru arin nibe. It speaks what? Opolopo oro ni o salaye jade nibe. Volumes. Opolopo oro lo be nibe. And as a student of the Bible, ati gege bi omo akeko bibeli, you will discover that that passage of scripture is exalted. That is, it mentions so many things. Why? Kini dire? We ought to praise him. Ese oro Olorun yi opolopo ni o so nibe pe ki a yin. As a child of God. Gege bi omo Olorun. As a believer. Gege bi onigbagbo. If you don't know anything at all to thank him for. Ti o ko ba tile mo nkohun ti o nilo lati fi dupe lowo re. When you look front and back, right and left, you assume that he had not done you any good as a child of God. I don't know anything he had done. I pray, I don't think you will receive answer. He specifically instructed you, saying, at least praise him for the salvation of your soul. That, and no wonder the Bible says, he is worthy of our praise. Isn't it? Ben abi be ko abajo si bibeli wi pe ohun ye lati gba ope wa boya gege bi omo Olorun tabi gege bi Christian gege bi onigbagbo owo waju owo eyin otun ati osi owo gbogbo ayika o ko ti le ri idi kankan lati le dupe lowo Olorun yi pe o ti le ye lati gba ope re ni nitori igbalokan re. And if you understand the Bible very well, ti oye bibeli ti o ba si ye o dara dara, at times salvation and deliverance, safety, use interchangeably. That is, he can use salvation for deliverance. That is, apart from the salvation of your soul, which the Bible also called redemption of your soul. If at all you don't appreciate him for deliverance from so many evils, what about the salvation of your soul, which the Bible highly exalted? It valued the redemption of your soul above any other thing. Ju onko lo bibeli o se o so o tabi o gbe oro iga irapada okan eniyan tabi igbala eniyan o je ohun ti bibeli gbe ga lopolopo nitori pe ta ba so nipa oro igbala tabi itusile tabi abo ati oke wa awon oro yi a ma nlo ni oniruru ona funra won nigba miran wipe igbala okan eniyan papa o se yebiye pe ti ko o ko ba le dupe lowo re pe gẹ́gẹ́ bí olùtúsílẹ̀ Ọlọ́run tú ọ sílẹ̀ lọ́wọ́ ibi gbogbo, kí ni ṣe nípa ti ìgbàlá ọkàn rẹ èyí tó ra ọkàn rẹ padà? Amen. Amen. The Bible also used deliverance and safety interchangeably. When the Bible mentions deliverance, not necessarily mentioning casting out demons from your life. What is talking at times maybe saying about safety, that is to deliver you from evil, from accident, all sort of accident and so on and so forth. And therefore, if you see, well, if you don't value all these things, because the God can deliver anybody from evil, whether you're a believer or non-believer, isn't it? I can't hear you. I thought you were on Thursday. Came to my Jesus. Hey, ope gan. Before I acknowledged Jesus, it took a lot of time. Orisirisi awon ewu ni mo ti la koja. That many dangers have passed through. It was after my conversion I realized that, oh, so God loves me, I will have been dead long time, and I will be in hell before I came to know the Lord. And therefore,
God can deliver anybody from evil. I want everybody to understand that clear. He was going, praise the Lord. Ise ni mo wo moto lati Ibadan deko. Moto ye lati den e mefa lo gbokiti. Sugbon Olorun ko mi yo. O le je Muslim, isn't it? You could be anybody. And therefore, God can deliver anybody from evil. Tori pe ki se be. Iru awa won yi aba ti ku ti pe ti pe aba ti ra be ti tade. And therefore, there's some people when they say, well, you don't, God said you are not close to him, and you need to give a letter. Ah, kill him by me, so. Ni Aliana, I want Jay back for me, to Bongyam, then Mushi Walaji. Say, but small long, Eruka, why Jay back for me? Pray the Lord. Hallelujah. Ignorance is a terminal disease. What's that terminal disease? Praise the Lord. Hallelujah. What I'm saying in essence is this. We have much to thank him for. A lot. Ani opolopo iredi to opolopo lati fi dupe lowo re. Why do you need to thank him? Kini din re to fi nilo lati dupe lowo re. The Bible says. Bibeli wi pe we ought to thank him for his greatness because he's a great God. And nilo lati dupe lowo re nitori eni ti to fi ni nitori ti to bi re. Let's go back to that passage once again. Eje ka lo sinu ese ro Olorun yi lekan si. We are trying to mind the time because we want to do what he has commanded us to do. We don't want the devil to cheat us. And kiye si lati wa ni ibamu pelu akoko fun wa lati le se ohun ti o ni ki a se a ko fe ki satani e wa je. Let's go back to that passage. E je ki a lo sinu ese ro Olorun yi. And for the benefit of Joshua just coming. Fun anfani awon ti won ese nbo. We are examining Isaiah chapter 12 as is leading us. Gege bi o tin dari wa a n gbe yewo iwe Isaiah. Isaiah chapter 12. Yes, Isaiah ori kejila. Let's listen very well now and as well follow the reading. Eje ka tati sile daradara ki a si ma fi okan ba lo. And in that day, thou shalt say, O Lord, I will praise thee. When? The Bible, when they say in that day, which day? That is today. Ati ni ojo na iwa o si wi pe ojo ogan ni o so ojo oni. When? Ojo wo? I can't hear you. Oh Lord, I will praise thee. In that day thou shalt say, Oh Lord, I will praise who? Ati ni ojo na iwa o si wi pe Oluwa emi o yan. Though was angry with me, thy anger is turned away, and thou comforted me. Yes, bi o tile ati binu si mi ibinu re ti yi kuro wo si tu mi ninu. Praise the Lord. Hallelujah. Bo tile binu si wa se kini. Even though he's angry with us, the worst thing is to be under the curse of God or the anger of God. Nti o buru ju o na ni pe ki eyan wa labe egun tabi labe ibinu Olorun. Kolorun so fun yan wi pe God tell you that. Mo binu si e o. I'm with you. Ba le jere si. How you see that? It's not a good thing. Ki se ohun ti o dara. But we turn our God in this assembly. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa nínú ìjọ yìí. He was angry with us. Ó tilẹ̀ ń bínú sí wa. For one reason or the other. Fún èrèdí kan tàbí òmíràn. Because of our waywardness. Nítorí àwọn ọ̀nà wa tí kò tọ́ níwájú rẹ̀. Our lukewarmness. Nítorí ìlọ́wọ́wọ́ wa. Because of our nonchalant attitude towards the service of God. Nítorí àwọn ìwà tí a kò kà sí ìwà ìjáfara wa àti ìsìn Ọlọ́run. Lovelessness, lukewarmness, and so many things. Imele ilowowo ati be be lo. What about those that are not faithful in tithes?
bawo ni awon ti won ko je olotito ninu ida mewa won ko. They will be accusing them, no matter, you don't matter if say I am this, I am that, I am that. They will be accusing you. You not say, you not say because you are a pastor you don't pay your tithe, I live with you. No, they will be accusing you. Yet he overlook all this thing, he turned his armor guy away and wash us from all these sins. Ni gbogbo igba won ti won ko tile en so nda mewa won ti won ko je olotito satani yo ma fi won sun ni gbogbo igba sugbon olorun o saanu fun wa o boju wo le gbogbo awon kan won yi o yi oju re kuro o si fi ife re han si wa. Praise the Lord. Hallelujah. This is one of the areas God wants me to emphasize today, that number one. Akoko yi je kan lara ohun ti Olorun fe ki menuba loni. He expect us to appreciate him, to praise him wholeheartedly. Wholeheartedly, that is from the bottom of his heart. Number two, he expect every one of us to humble ourselves before him and confess our sin and do away with them, so that our service, our praise and thanksgiving will be acceptable before him, so that he doesn't want anything to hinder him, to hinder us. Tori pe ko fe ki ohunkohun ki o je idena tabi idabu si ope wa niwaju re o n fe ki gbogbo wa loni yi ki a ni emi imore ki a dupe lowo re lati inu okan wa ekeji lati ri ara wa sile ati lati jawo gbogbo ise wa tokotokun ki iyin wa ki o le ba je itewogba. Praise the Lord. Hallelujah. He wants us to know that the only person that he may not, he may decide not to join us in today's Thanksgiving service, he is the person who assumed that, what has he done for me throughout the past 1 year? I don't know. Oh, my prayer, it doesn't answer. Read that. I don't know. I don't know where I don't know. And therefore, well, you can just decide to not to join us. O so wi pe eni si ko ti le ni fe akopa tabi si ko ni fe ni didun lati dupe lowo re o na ni eni na tabi eniyan na ti o ro wi pe o wo gbogbo ayika o wo ti o si o wi pe kini olorun gan ti le se fun mi o rere won gan ni o ti le se fun mi ko ti le ani fe si lati ni olorun. But if you believe he has done something in your life that is worth praising him, you will do like the psalmist of old. Ṣùgbọ́n tí wa pẹ̀lú bá gbàgbọ́ pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère nínú ayé rẹ, èyí sì yẹ lọ́pọ̀lọpọ̀ láti fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀, ìwọ pẹ̀lú ó ṣe bí olórin Dáfídì ti gbani. And let's confirm this in scripture before we go into praise and worship service. Ẹ jẹ́ ká fi ìdí èyí múlẹ̀ kí a tó lọ nínú ìyìn ní pẹrẹwu. Let's go to Psalm 103. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé orin Dáfídì, orin 103. Psalm 103. Orin 103. The first verse. Bless the Lord, O my soul, and all that within me. Bless his holy name. 103, the first verse. Orin Dáfídì, orin 103, ẹsẹ̀ kínní, fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Amen. Àmì. Then let's go to Psalm 119, verse 164. Ìwé orin Dáfídì. Orin ìkọkàndínlọ́gọ́fà. Verse 164. Ẹsẹ̀ ọgọ́rùn-ún. Okan ẹfà àti ẹrin. Verse 164. Let's listen and as well follow the reading. 7 times a day do I praise thee because of thy righteous judgment. Let me come up again. Psalm 119, verse 164. 7 times a day do I praise thee because of thy righteous judgment. Nígbà méje ni ọjọ́ ni èmi yàn nítorí òtítọ́ ìdájọ́ rẹ. Amen. Àmì. Which means this psalmist
has made it a habit to make sure he prays God at least 7 times a day, which means he has cultivated the habit of doing what? The habit of praising God when? Always. Nítorí pé onísàmù yìí ní ojoojúmọ́ ní gbogbo ọjọ́ ní gbogbo ìgbà, ó ti mú gẹ́gẹ́ bí iṣẹ́ láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti máa yìn ní gbogbo ìgbà. Irrespective of the circumstances he found himself, he always do what? He always give glory to God. Well, though no food for me, I've not been able to get anything for the past 3 days, yet God, I praise you because you know all this. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ohunkóhun, kò sí oúnjẹ, kò sí nǹkan kan, aláìkàsí ohunkóhun tí ó yíká, síbẹ̀síbẹ̀ ó rí èrèdí láti máa fi ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Those people that may not want to praise him today is somebody, according to this passage of scripture, before we go into prayer, that is, let's go to Psalm 150. Jẹ́ ká lọ sínú orin àádọ́jọ nítorí irú ẹni bẹ́ẹ̀ tí kò ní fẹ́ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àfún orin rẹ̀, òun náà ni irú ẹni tá a fẹ́ mẹ́nu bà yìí. Psalm 150, that's the last psalm. Orin àádọ́jọ, orin Dáfídì, orin àádọ́jọ, orin tí ó kẹ́yìn. The last verse. Ẹsẹ̀ tí ó kẹ́yìn. Psalm 150, verse 6. Orin Dáfídì, orin àádọ́jọ, ẹsẹ̀ kẹfà. Let everything that has breath praise the Lord, praise ye the Lord. Yes, ma'am. Jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí kí ó yin Olúwa, ẹ fi ìyìn fún Olúwa. Let me come up again for emphasis sake. Fún àtẹnumọ́, jẹ́ kí n kà á lẹ́ẹ̀kan sí. Let everything that has breath praise the Lord, praise ye the Lord. Jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí kí ó yin Olúwa, ẹ fi ìyìn fún Olúwa. Ẹnìkan ṣoṣo tó lè sọ wípé wẹ́l, mi ò lè darapọ̀ mọ́ yín fún ti èní o, ó ní ẹni tó ṣe kíni tí kò ní ẹ̀mí. Àwọn mélòó la ní ẹ̀mí bíbá? How many of us have breath this morning? The only person that will say is not worthy for God to receive his thanks is the one that has no breath. Is it every one of us? Ṣé gbogbo wa náà ni a ní ẹ̀mí bí? Tó bá yẹ pé o ní ẹ̀mí. If truly you have breath in you. Then I want to see you rise on your feet. Mo fẹ́ rí ọ kí o dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Tó bá yẹ pé lóòtítọ́ lo ní ẹ̀mí o. If truly you have the breath. I want to see you rise on your feet. Mo fẹ́ kí o dìde dúró. Now. Báyìí. We are going to the business. À ń lọ sínú iṣẹ́ ṣíṣe náà. The real business. À ń lọ sí ojúṣe báyìí. The business of the day. Ojúṣe iṣẹ́ ṣíṣe fún ti ọjọ́ yìí. What is the business? Kí sì ni iṣẹ́ náà? To give thanks unto him. Láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. To praise him. Láti fi ìyìn fún. To appreciate him. Láti fi ẹ̀mí ìmoore hàn sí. But before you do that. Ṣùgbọ́n kí o tó ṣe èyí. We want to go before the Lord. A fẹ́ lọ níwájú Olúwa. And tell him. Kí a sì sọ fún un. Concerning our fault. Nípa àwọn àṣìṣe wa. Because the Bible says something. Nítorí Bíbélì sọ nǹkan kan. The Bible says. Bíbélì wípé. The sacrifice of a sinner is an abomination unto him. Ẹbọ ẹlẹ́ṣẹ̀ ó jẹ́ ìríra níwájú rẹ̀. That is your thanksgiving, your praises, your prayers, and likewise even your offering. Tí ó túmọ̀ sí ìdúpẹ́ rẹ, ìyìn rẹ, àpápá ọrẹ rẹ, àdúrà rẹ níwájú rẹ. Tó pé mo kíyè sí Olúwa. Because I've observed the law. Nínú àwọn tí mo kíyè sí. Among those things that I took notice of. Òun náà ni wípé. Is. Kì í gba ọrẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. You will never accept a mere sacrifice. Pé ságbà ságbà kó jẹ́ kí n. Just kí n sinmi. No. A mere sacrifice. Your praise and worship. Ìyìn àti ìdúpẹ́ rẹ. Will not be accepted before him if you are seeing your sin. Tí o bá ṣì wà nínú ẹ̀ṣẹ̀ rẹ, kò lè jẹ́ ìtẹ́wọ́gbà. And therefore I receive mercy of God. Nítorí náà mo rọ̀ ọ́ pẹ̀lú àánú Ọlọ́run. You know there's a sin in your life. O mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ń wà nínú ayé rẹ. Which the devil has been accusing you. Èyí tí Sátani tó ti ń fi ẹ̀sùn kàn án. If you are slothful, that is, if
if you are lukewarm. To ban she melet abi o je o nse ilowowo concerning the things of God nipa nkan ti olorun no matter how you may know how to dance, how to praise, you have a very God bless you in angelic words, it will not be yourself before him ko ni fi se bi o se le mojo siniwaju re tabi olorun ti fun oni ohun didun bi ti angeli sibe sibe ko le se te wa gba niwaju olorun say lord wipe oluwa in your mercy ninu anu re this is my sin. Forgive me. Dariji me. And I'm ready. Mo si setan. To amend my way. Lati se atunse ona mi. Let's go before the Lord. E je ka lo niwaju Oluwa. Don't allow the devil to cheat you in any way. Ma se gba Satan lati re oje ni gogo ona. Confess your sin wholeheartedly. Je wo awon ise re tokan tokan. And ask for forgiveness. Ki o si bere fun idarije ise. And he will cleanse you. Yo si we omo. And your thanks. Your sacrifice of praise, your sacrifice of thanksgiving will be acceptable before him. Let's pray in the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Oruka sairi ka sokoro ka shiri ko sokoro be shide ka. Ere ke puri ka siri ko sokoro ka shiri ka tuba. Don't hide yourself at all. It doesn't make sense hiding yourself before God because you can't. No man can hide himself before him. Ko ti le nse ohun ti o je iwuri nigba ti o ba fi ara re pamọ niwaju re nitori ko si enikeni ti o le sa pamọ tabi fi ara pamọ niwaju re. It doesn't make sense at all. Ko ti le je ohun ti o mogbon dani ara. Because our God is an omniscience God. Nitori Olorun yi o je Olorun ti o mo gbogbo. Oh yes, nothing that is hidden before him. Kò sí ohunkóhun tí ó pamọ́ níwájú rẹ̀. The Bible says all secrets are open before him. Bíbélì ní pé gbogbo ìkọ̀kọ̀ gbogbo àṣírí ohun ìkọ̀kọ̀ òun náà ni ó hàn kedere níwájú rẹ̀. That's what the Bible says. Èyí ni Bíbélì wí. And God cannot lie. Ọlọ́run kò sì lè parọ́. Nothing is hidden before him. Kò sí ohunkóhun tí ó pamọ́ níwájú rẹ̀. And therefore don't allow the devil to cheat you by trying to hide your sin or hide yourself from him. Nípa èyí má ṣe fàyè gba sátani láti rẹ ọjẹ nígbà tí o bá ń fi ẹ̀ṣẹ̀ rẹ tàbí ara rẹ pamọ́ níwájú rẹ. Kúrì kàkúrì confess every nonsense in your life and make up your mind to do away with them. To forsake them. That is what the Bible call repentance. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí o mọ̀ pátápátá nínú ayé rẹ kí o sì máa sọ gbogbo rẹ̀ kí o jẹ́ kí o hàn sí i torí pé èyí ni Bíbélì pè ní ìròyìn pìwàdà ní tòótọ́. Yes. The Bible says he that confesses sin shall not prosper but he that confesses and forsakes shall receive mercy. If you want God to have mercy on you today, you must make sure you confess every nonsense in your life and as well turn away from me, turn away from them. Tí o bá fẹ́ kí Ọlọ́run kó ṣàánú fún ọ lónìí, o nílò láti jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ tọkàntọkàn kí o sì yí padà kúrò nínú rẹ̀. Nítorí Bíbélì wípé ẹnikẹ́ni tí ó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe eré, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ tí ó sì kọ́ sílẹ̀ yóò ráàánú gbà. The only thing that will hinder your prayer today, your thanksgiving and praise today is as if you are not ready to come out of your sin. Nkankan èyí tí ó lè ṣe ìdènà sí ọpẹ́ rẹ tàbí ìyìn rẹ lónìí òun náà ni nígbà tí o kò bá ṣetán láti yí padà tàbí láti kúrò nínú àwọn ìṣẹ́ rẹ. You must make up your mind. O nílò láti ṣetán pin nínú ọkàn rẹ. The minute you make up your mind. Ní kété tí o bá ti ṣetán nínú ọkàn rẹ. I can assure you. Mo lè mú dá a lójú. Today. Lónìí yìí. The Lord will surely surprise you. The Lord will surely visit you. Ó dájú pé Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu yóò sì bẹ́ ọ́ wò. He will surely turn your life around. Ó dájú pé yóò yí ayé rẹ padà sí rere. Yes. Oh, he has promised and he cannot fail. Ó ti ṣèlérí rẹ̀ kò sí lè kùnà. Rakuri ka sairi ko sokoro ka siko soko bu sidaba. Ereke kuri ka sairi ka siko soko bu sidaba. Rakuri ka siri ka siko soko bu sidaba. Rakuri ka siri ko soko bu sidaba. Ereke puri ka siri ko soko bu sidaba. That is the condition for answering prayer. That is the condition. No other way.
yi ni amuye fun adura a eti olorun yo gbo ko tu si ona miran rakuri kaseri kusukuru kasiku sukubu rakuri kaseri kusukubu shida ereke puri kaseri kasiku sukubu shida rakuri kaseri kusukubu shida rakuri kaseri kusukubu shida ba ore kaseri kusukubu shida katuba shida ba ore kaseri kusukuru kasiku sukubu shida ba ereke puri kaseri kusukubu shida ba rakuri kaseri kusukubu shida ba You want God to forgive you from every known sin in your life, as you have confessed this morning, the Lord is ready to do that, but just do it wholeheartedly, and the Lord will have mercy on you. Wosha jawe ishere toko toko, nitori kwe, ofe dariji yo, gogo ishere, eto mo, ninu ayere, ma aso gogo re, lesese, nitori oti sheson, lati dariji yo. Even worry and anxiety is a sin. Some people, they don't bother to appreciate God wherever God do something, or whenever something happen, where they say they should praise God, no, they say, no, I can't praise him, I can't thank him because I'm passing through this, I'm passing through that, no, that shouldn't be. And when the Bible say he is worthy of our praises. Bibeli wipe oye lati gba pe wa awon elomiran awon ko tile ni emi and lati ma dupe lowo Olorun won kin fi more han fun awon ti won ti se boya won ti e ni aniyan kan tabi ikokaya won gba eyi lati gba okan won kan. Anas, we have done that, we want to pray together. Abi o tin je wa awon isere a fe gbadura papo. And I want such to raise up their hand wherever they are. Nibi kibi tiru awon eyan yi ba wa mo fe ki won nawo won soke. And the Lord will have mercy on us. Olorun yo si sanu fun wa. In Jesus' name we pray. Amen. I believe as we have confessed our sins unto him this morning, and we have begged for forgiveness, and we have asked for his grace not to go back into those sins, to write our names in the book of life, and that this morning we have accepted him as our personal Lord and Savior, and I believe he has taken us as well as his sons and daughters, and he shall be well with us in Jesus' name. Amen. Now that we have done that, it's now for him, for his spirit to come into our heart, to start dwelling in our heart, so that we will not go back into sin. Into my heart, into my... We are inviting him now. Lord Jesus, come in today. Come in. Our confession this morning. Father, in the name of Jesus, Amen. We thank you very much. We appreciate you because you want our praises this morning, our thanksgiving this morning, to be acceptable unto you. And that is why you have led us to a situation whereby we need to see ourselves as a wretched sinner and helpless to do away with our sins by ourselves, except you, except through your blood. Father, we have done that today. You gave us this opportunity, and we have come before you, and we have confessed all. Father, I pray you will have mercy upon us today. Pardon and forgive us in Jesus' name. Amen. Our mighty Father, we pray today. You have forgiven us, and we have made that confession that we will not go back into those sins any longer. That your spirit should come into our heart and start dwelling there. Father, we pray this confession will be fulfilled in every life in Jesus' name. Amen. And I pray your spirit will not dwell in our heart for a while and depart. I pray today, whatsoever we make your spirit to depart from us, that will make us to go back into our sins, into our vomit,
Today we reject in our lives in Jesus' name. Uphold us today with your right hand of righteousness in Jesus' name. And as we start praising your name now, I believe heaven will open. We accept our praises. We accept our thanksgiving. And abundant blessing will come upon us in Jesus' name. Father, we thank you this morning because I know you have answered us. In Jesus' name, I pray. Praise the Lord. Praise, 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 praise the Lord. Hallelujah. Amen. Amen. Now, we are going straight to the business. Bayi, anlo, sinu ise sise ni parewu. If you know that God has done you good. Ti o ba mo daju pe Olorun ti se aye re ni rere. This morning. Ni owuro yi. He want you to appreciate him. O nfe ki o fi emi more han si. If truly you know that he is a great God. Ti o ba je pe lotito ni o mo daju pe o je Olorun ti tobi. The Bible say he is excellent in greatness. Bibeli wi pe o tayo ninu ti tobi. The Bible says he is worthy of our praises. Bibeli wi pe o ye lati gba ope wa. We ought to praise him because he is God. A nilo lati fi yin fun nitori pe o ni Olorun. This morning. Ni owuro yi. He said we should do it wholeheartedly. O wi pe ki a se tokan tokan. Not just from the mouth. Ki se pe ki a kan ma fe ni se lasan. From what? Wholeheartedly like the psalmist. Ṣugbọn lati inu ọkan wa gẹgẹ bi ti onisamu. He said, bless the Lord, O my soul, bless him all that is within me, and bless his holy name, that is with every part of your body. Fi ibukun fun Oluwa iwo ọkan mi, fi ibukun fun oruko rẹ, ki ohun gbogbo ti o nbẹ ninu mi ki o fi ibukun fun Oluwa, ki o fi yin fun pẹlu gbogbo agbo ara rẹ. We want to bless him because he demanded it. He secondly instructed that he demanded it. Not that we did it, not that we just decided to do it. No. And since it's a divine instruction which we are trying, we are obeying, God is about to do something, but I beseech you, mercy of God, don't allow the devil to cheat you. Do him wholeheartedly because today the Lord will surely surprise you. Mo wi pe ki o se sokotokan tori pe o ni nkan ti Olorun fe mu jade nibe mo ni pe loni yo ya o lenu ki se wi pe wa gan la pinu lati se sugbon Olorun gan lo pa lase fun wa lati se sokotokan. Let's begin to appreciate it. E je ka bere si dupe lowo re. It's waiting for us. It's waiting. O duro de wa. It's waiting for our sacrifice of thanksgiving. O duro de ebo ope wa. It's waiting for this, for our sacrifice of thanksgiving. O duro de ebo ope wa. It's waiting for our sacrifice of praise unto him. O duro de ebo iyi wa. Because the Lord will surely surprise us. Nítorí pé ó dájú pé Ọlọ́run yóò yà wá lẹ́nu. The Lord will surely surprise us today. Ọlọ́run ó dájú pé yóò yà wá lẹ́nu lónìí. The Lord will surely turn our life around as we obey him to appreciate him in all our ways. Ó dájú pé Ọlọ́run yóò yà wá lẹ́nu, yóò yí ayé wa padà sí rere bí a ti ń gbọ́ràn sí i. Lẹ́nu láti máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's obey this divine instruction. Jẹ́ ká gbọ́ràn sí àṣẹ àtòkè wá yìí. Let's obey this heavenly vision. Ẹ jẹ́ ká gbọ́ràn sí ìrún àtọ̀run wá yìí. Bẹ́ẹ̀ ni o. Thank you, Holy Ghost. Ẹ̀mí mo ṣe. He has started to do wonders right now. Ó ti bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìyanu nísinsìnyí. He has started to do wonders right now. Ó ti bẹ̀rẹ̀ sí ṣe àkànṣe ìyanu nísinsìnyí. As we obey him. Bí a ti ń gbọ́ràn sí. As we obey the heavenly vision. Bí a ti ń gbọ́ràn sí ìran àrùn yìí. As we obey the heavenly vision. Bí a ti ń gbọ́ràn sí ìran àrùn yìí. He has started to do wonders in our life right now. Nísinsìnyí ó ti bẹ̀rẹ̀ sí ṣe ìyanu nínú ayé wa. He has started to do wonders in our life right now. Ó ti bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìyanu nínú ayé wa nísinsìnyí. For the Bible says obedience is better than sacrifice, and to hearken to the voice of God
than fat of ram. Let's obey. Let's do it obediently. Nítorí bẹ́ẹ̀ni wípé ìgbárùn-ún ó sànjọ ẹbọ lọ, ìfẹ́ títí lẹ sí sànjọ ọ̀rá àgbò lọ. Ẹ̀jẹ̀ ká gbárùn sí, ẹ̀jẹ̀ ká ṣe ẹ̀jẹ̀ ká ṣe àṣẹ yìí sí ìgbárùn-ún sí ọ̀rá rẹ̀. Thank you, Holy Ghost. Ẹ̀mí máa ṣe. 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 Bẹ́ẹ̀ni o. The Lord is doing wonders right now. Ọlọ́run ṣe ìyanu nísinsìnyí. As we obey. Bí a ti gbọ́rọ̀. The Lord is doing wonders right now. Ọlọ́run ṣe ìyanu báyìí. As we obey. Bí a ti gbọ́rọ̀. Bẹ́ẹ̀ni o. Thank you, Holy Ghost. Ẹ̀mí máa ṣe. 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 Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o. Orí kan pàírí kan pàírí kan pórí kan sáré kò sókò. Ràkúrí kan pàírí kan sínú kan sídà. Ereke púrí kan sáré kan sídà bá. Ràkúrí kan sẹ́yìn kò sókò bó sídà. Ràkúrí kan pàírí kan pàírí kan sínú kan sídà bá. Ràkúrí kan pàírí kan sínú kan bó. Bẹ́ẹ̀ni o. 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 Pórí kan pórí kan sáré kan sídé kan. Ràkúrí kan sáré kan sídé kan bá sídà. Ràkúrí kan sáré kan sókò bó sídà bá. Ràkúrí kan sáré kan sídé bá. Ereke púrí kan sáré kan sídà bá. Ràkúrí kan púrí kan sídé kan sídà. Ereke púrí kan sídé kan bá. Órí kan púrí kan sídé kan sídà bá. Órí kan púrí kan sídé kan sídà. Bẹ́ẹ̀ni o. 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 Orí kan pórí kan sáré kan sídé kan tó bá. Orí kan pórí kan sáré kan sídé kan bá. Orí kan pórí kan sáré kan sókò bó sídà bá. Ereke púrí kan sáré kan sídà bá. Ràkúrí kan sáré kan sókò bó sídà. Ràkúrí kan pórí kan sáré kan sídà. Oh yes. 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 Ràkúrí kan pàírí kan pórí kan sáré kan sídà. Oh yes. Oh yes. Oh yes. Orí kan pórí kan sáré kan sídà. Ràkúrí kan sáré kan sókò bó sídà. Orí kan pàírí kan pórí kan sídà bá. Jesus name we pray. Orúkọ Jésù ni a gbàdúrà. Orí kan, the Lord is share, the Lord is sharing something with me. Ọlọ́run bá mi sọ àwọn kankan báyìí. Don say the Lord. Báyìí ni Olúwa wí. My people. Ẹ̀yin ènìyàn mi. I am mightily present in your midst. Èmi ń bẹ ní àárín gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. I've chosen today to do wonders in your midst.
Mo ti ya ojo ni soto lati se a ise ya ninu aye yin. It's my will to do something great in your life. O je ife mi lati se ohun ti o tobi jojo ninu aye yin. It's my will to surprise you. Ife mi ni lati ya yin lenu. Today, loni yi, I will promote. Emi yo gbega. I will turn your life around. Emi yo ya aye yin pada si rere. Some people, awon elemiran, I will do 21 things in their life. Emi yo se ise iyanu a ogun le kan ninu aye won. Some people, awon eniyan miran, 14 ya ise iyanu akanse merinla. Some people, awon elemiran, 7 meje. If you don't receive anything today, ti o ko ba ri ohunkohun gba loni yi, don't blame me. Ma se da mi lebi. Don't even blame the devil. Ma da satani papa lebi. But blame yourself. Sugbon da ara re lebi. This is what I want to do. Eyi ni ohun ti mo fe se. Sarah Rufus. Ni Oluwa Mogun wi. Peace be unto you. Alafia fun yin. You get the message? Nje oro na yo bi. I beseech the mercy of God. Mo ro pelu anu Olorun. Don't allow the devil to cheat you today. Ma se gba Satan laye lati re oje loni. Cast aside your burden, your challenges. Gbogbo ipenija tabi eru wuwo re pa won ti se gbe bayi. Put away worry and anxiety, do away with them. Aniyan ati kokaya yago fun wa bayi. Obey God by blessing and praising him wholeheartedly, that is from the bottom of your heart. Gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu nípa yín yìí, fi ẹ̀mí ìmoore hàn sí tọkàntọkàn. He has promised and he cannot fail. Ó ti ṣèlérí rẹ̀, kò sí lè yí padà. Let's continue to bless him. Ẹjọ́ ká bẹ̀rẹ̀ sí ní yìí. Let's continue to bless him. Ẹjọ́ ká bẹ̀rẹ̀ sí ní fi yìí fún. Let's appreciate him. Ẹjọ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí. Over your life, your family, your ministry, your work, every facet of your life. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, lórí ayé rẹ̀, lórí ẹ̀wọ̀n ọmọ rẹ̀, lórí iṣẹ́ rẹ̀, lórí ohun gbogbo. Ah, you will see what God will do in your life today. Wa yóò sì rí àwọn ohun ọ̀nì tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ ni o. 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 I can hear you praising him and worshiping him. Mo gbọ́ bí o ti ń dúpẹ́ lọ́wọ́ rẹ, bí o ti ń fi ìyìn fún tó. Praise him with wisdom. Bless him with understanding. Yìí pẹ̀lú ọgbọ́n àti òye. Bẹ́ẹ̀ ni o. With understanding. Yìí pẹ̀lú òfe. Praise him with understanding. Yìí pẹ̀lú òye. And you will see what God will do in your life this day. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o. Fórika sáyérika sídìka tó gbà fórika sídàbà. Ràkúrika fórika sáyérika tó kóbi sídàbà. Ràkúrika fórika sáyérika sídàbà. Sáyérika tó gbà fórika sídàbà. Bẹ́ẹ̀ ni o. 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 Oh yes. Bẹ́ẹ̀ ni o. Oh yes. Bẹ́ẹ̀ ni o. Oh yes. Bẹ́ẹ̀ ni o. Rakorika porika sairika sidaba. Rakorika porika sidaba. Rakorika porika sairika sidaba. Ereke porika sairika sika sidaba. Ereke porika siniko suko sidaba. Ereke porika sairika sidaba. Rakorika saba. Ereke porika sinika sidaba. Orika porika sairika sidaba. Orika porika sairika suko sidaba. Rakorika porika sidaba. Orika porika sairika sidiba. Aha.
Oh yes. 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 Oh yes. Thank Holy Ghost. Rapporica Sidica. Hey, Jesus, name we pray. Oruko Jesu ni agbadura. What's up?
worship me. Yakobo, because I am the God of possibility. Yakobo, I made this that impossible possible. Yakobo, I want you to sing this song, O Adeli. I'm open up because I have descended. I have opened heaven to bless you this morning. Oh, the ruby. Oh, the ruby. I have done a lot in your midst. Don't be ungrateful. Yakob, if you want to jump, you jump. If you want to bow and worship me, you get this money. Because I want to bless as many. I want to bless as many that praise me, O Ah!
up, Holy God. I have promised to do a lot in your life today. Just open up. I'm in presence. Want to fill your life this morning. Jacob, everyone, you by me. Everyone. Oh, Jacob, Holy God. Oh, Toba. Oh, yeah, can say them. Oh, oh, Baba. Oh, oh, yeah, can say them. Ah, more you only one. Ah, no more joy. The God of Abundance is here. The God of Poverty is here.
Praise the Lord! Let the heads hear his voice! Oh! Praise the Lord! Praise the Lord! Let the people! Come to the Father! To Jesus! Jacob! My prophetic choir, I want to meet with you! I want to meet with you! Jacob, hold it together! I am using this vessel! I am using this vessel as a point of contact for every one of you. Jacob, let the hearts praise the Lord, praise the Lord, let the people, Jacob, hold it together. Holy Spirit, Jacob, holy God, Jacob, who is nigh, call to thee. Oh,
hear this. All we can say, those that are believing God for spouse. I want to know you alone for a quarter, be a ya. You are believing God for a spouse. The Lord is saying, this year, He will surprise you. The Lord is saying, today is a great day. And He has set many people free from spirit wife and spirit husband. The Lord is saying, there are some people, they are in bondage of spirit husband or spirit wife. But they don't know. The Lord is saying, today, He has set them free. Oh, the Lord is saying, things will be tough in this country this year. But the Lord is saying, He will satisfy His children. The Lord is saying, there will be prices of goods will be skyrocketed. This will happen because of our sin. But the Lord is saying, He will provide for the need of His people. You know that God has touched your life in one area or the other. You know this. No manipulation, please. Please just come forward. Jowo, ma bo niwaju. You know this quite all right. Oh my, you. No manipulation, please. I beseech you, Master of God, no manipulation. Nobody is forcing anybody to come out. Nobody is manipulating you to come forward. This is not for show. This is not for show. This is what God is saying. That He has set many people free. He said He has set many people free. And He wants them to come forward. Amen. Amen. Open your eyes. The Lord is saying, He has started a new thing in our midst. The Lord is saying, He will begin to lead me to minister prophetically than before. Thirty-one people. They follow them to this place today. One tell you, one see they join lonely. There are men and women. One wa be lokunrin lobirin. Among them, spinsters. Laarin won awon apon lobirin wa nibe. Why? Kini dire. But during the praise and worship, ṣugbọn ni akoko idupe ati yin,
God dealt with his enemies. Olorun doju ja ko awon tawon yi. Holy Catholic, the Lord is saying. Oluwa n wi pe these 31 people. Awon eyan 21 yi. Right now. Nisisiyi. They felt relieved. Ah, ara tu won. They felt relieved. Ara tu won. The Lord is saying. Oluwa n wi pe he expect at least 7 of them. Oun reti o kere ju meje ninu won. To raise up their hand at least 7. O kere ju meje ninu won kan na wa soke. All eyes closed. Ki gbogbo oju ki o wa ni didi. If you are among, you know that you are among, raise up your hand. Ti o ba mo wi pe o wa lara won, na wa re soke. Yes. Yes. That's right. A lot of them raise up their hand. Put down your hand. Yeah, what I see there. Because these people are honest with him. You told me I went here. You want to go to see. Something will happen in their life right now. I will not even pray, but something will happen in their life right now. Something will happen in their life right now. Aha. Yes, yes, yes. Benny. Yes, yes, yes. Benny. Yes, yes. Yes, yes, yes. Benny. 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 Oh, amen. Amen. Open your eyes. Loud you re. Open your eyes. Loud you re. As I'm looking at you. Bi mo se wo yin. If something fail to happen in your life. Ti nkan kan ko ba wa sele ninu aye re. It means God has not sent me. O ti mo si pe Olorun ko ti le ran mi. Some people don't even believe this ministration. Àwọn ẹlòmíràn, àwọn kan wọn kò gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. They don't believe at all. Wọn kò gbàgbọ́ nínú rẹ̀ rárá. They are doubting. Wọ́n ń ṣiyèméjì. Say what of five for ministration is this? Pé irú iṣẹ́ ìránṣẹ́ wo gan ni èyí? Will it be true? Ṣé ó wá lè jẹ́ òótọ́ níbí? It must be fake. Àdá ayédèrú ni. For 3 minutes. Fún ìṣẹ́jú mẹ́ta. The Lord is saying. Olúwa ń pé. I should go and hide myself. Kí n lọ àfẹ́ra pamọ́. For 3 minutes. Fún ìṣẹ́jú mẹ́ta. If he failed to manifest himself. Tí kò bá wá ṣe àfihàn agbára rẹ̀. It means I am a fake prophet. Ó túmọ̀ sí pé mo jẹ́ èké wòlíì. Thank you.
Amen. Open your eyes. Laoju re. The Lord is saying. Oluwa wipe. Some people. Awon eniyan kan. Do refer to a servant as a faith prophet. Won so pe iranse re o je woli eke. Now. Bayi. Within 3 minutes. Laarin iseju meta. The Lord will run special work of miracle in our midst. Ọlọ́run yóò ṣe àkànṣe iṣẹ́ ìyanu ní àárín wa. And ye shall witness it. Ìwọ yóò sì rí èyí. Holy Spirit over to you. Ẹ̀mí mọ iṣẹ́ náà dọwọ́ rẹ. Aha. Yes. Yes. Immediately you raise up your right hand. Ni kete ti o ba ti gbe owo otun re soke. Something will happen in your life right now. Kokan yo sele ninu aye re bayi. Something will happen in your life right now. Kokan yo sele ninu aye re bayi. As you raise up your right hand. Bi o ti gbe owo otun re soke. Something will happen in your life right now. Kokan yo sele ninu aye re bayi. Something will happen in your life right now. Kokan yo sele ninu aye re bayi. Aha. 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 Oh yes. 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 Aha. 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 Ben yo. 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 Aha. Ben yo.
wa ni pa e je jesu baba fu wa di shebo ni pa e to your miss. I have set the captives free. You will go back the way you came to this place. That is not how you are going back, because you are going back with my power. You are going back with blessing. Yekobo, you are going back with breakthrough. Yekobo, you the woman. Yekobo, the enemy has tied you down for the past 10 years. Hear my word this morning. I have delivered you. There shall be showers of blessing. Oh, this is the promise of God. Oh, there shall be sent from the Savior above. Showers of blessing. Oh, yeah, come on. Spread your two hands before you. Spread your two hands before you. As you spread it, the Lord will put some things in your hand. And the Spirit of God will lead us to put it to your mouth. As you put it, immediately you put it to your mouth, you will know that something has happened in your life. I will simply, immediately I bid you go, you put it to your mouth and swallow it. Immediately you swallow it, you will know definitely something has happened in your life. And you will know that the Lord is God. You will know that the Lord is in our midst. Like a mighty terrible one. Porika, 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 sairika, boba. Go, put it to your mouth, put it to your mouth. That's enough. Oh! Ah! Oh! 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 Miracle! Iyanu! Miracle! Iyanu! Miracle! Iyanu! Blessing! Ibuku! Blessing! Ibuku! Blessing! Ibuku! Blessing! Ibuku! Blessing! Ibuku! Amen.
Orika, porika, sairika, sidaba. Oh, open your eyes. Laujure. Open your eyes. Laujure. Prophetic ministration has started. Aisha, Aisha, you pass a mimoti berebai. Pastor Adigun, come on. Open your eyes. Laujure. Open your eyes. Laujure. And look here. Kiosi wobi. What are you saying? Happy with you today. I am very, very happy with you today. Because you have confessed your sins. And this has paved the way for my blessings to be showered upon you. I have forgiven you, but go back not into those sins. The blessings you have received today, so that they can be permanent. Have blessed today. And no man, no woman can reverse. You are blessed today. I've healed the sick in our midst today. I've delivered the oppressed today. That woman with fibroid, you are healed today. That fibroid, you see it no longer in your life. Those of us looking up unto the Lord for the fruit of the womb, have quickened your body. Your body that is dead is quickened today. By the end of this year, you will come back here to do your child dedication. I've blessed today no man, no woman, no power, no principalities can reverse it. Go and sin no more. Those of you, the spinsters in our midst, the bachelors in our midst, I congratulate you today that you are here. And as you have confessed your sins, as you have praised me today, before the end of this year, there shall be celebration galore. Go and write down this day. Write down this day. This day shall be remembered for good. In your life. In your family. In your business. In your work. In your ministry. I've said it and cannot be reversed. Go and sin no more. Once you surrender all, I will continue to manifest my power in your life. Once you go and sin no more, I will continue to demonstrate my power, my love in your life. For you to be here today, congratulations. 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 God said the Lord of hosts, peace be unto you. Katar katu
Orekasa, thus says the Lord. Bai nuluawi. My people. Enye niyami. I have done wonders. Emi tiche apala kwa sha yanu. Orekasiri kateko porekasiri kutoko busidaba. When I do wonders like this. Nigba ti mo ba se awon ise ayanu bayi. Don't allow the devil to cheat you. Ma se gba Satan laye lati re oje. By insisting say you want to see my servant. Ah nipa se ki o ma wi pe sibe mo ti fe ri iranse Olorun yi. If my servant say he want to see you. Ti iranse Olorun yi ba wi pe on fe ri o. Make yourself available. Mu ki o ri pe o wa nibe. But ṣugbọn if my servant says ṣugbọn ti ranṣẹ mi ba wi pe your prayer is answered adura rẹ ti gba go in peace ma lo lalafia don't trouble him ma ṣe tu da la mu mo because he has become another man nitori pe o ti di eniyan to he has become another man o ti di eniyan to don't allow the devil to cheat you ma ṣe gba Satan laye lati re oje don't trouble my servant more than necessary. Ma se da iranse mi la mu mo. Whatever it tells you do. Ohunkohun ti o ba wi fun o se be gege. And I will surprise you. Emi yo si ya lenu. Seraphos. Ni Oluwa amogun wi. Peace be unto you. Alaafia fun o. Begin to appreciate him. Bere si dupe lowo re. Appreciate him, appreciate him, appreciate him. Appreciate him, appreciate him. Appreciate him, appreciate him. Appreciate him, appreciate him. Dupe lowo re. Appreciate him, appreciate him. Dupe lowo re. Appreciate him. Dupe lowo re. Appreciate him, appreciate him. Dupe lowo re. Appreciate him. Dupe lowo re. Orekasiri kusukuru kasiri kusukuru busida. Orekasiri kusukuru busida. Orekasiri kusukuru busida ba. Rakuri kasiri kusukuru busida ba. Orekase in Jesus name we pray. Oluwa iwo ni o ye. Lati gba go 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 nitori iwo ni oga o Father, in the name of Jesus, our God and our Savior, we want to thank you. We appreciate you for what you have done for us, even in the time past, even today. What you have done in our lives, these are marvelous in our sight, and we are grateful to you. Father, accept our thanks in Jesus' name. Lord, we thank you even for healings that you have experienced, even in your presence. We thank you for the deliverance you have wrought in our lives. We thank you for your provisions. We thank you for the salvation of our souls. We thank you even for showing us mercy in all areas of life. Father, accept our thanks in Jesus' name. Father, we thank you for numerous blessings that you have showered upon us today. We give you the glory, we give you the honor, we give you the adoration in the name of Jesus. Lord, we pray, O Lord, that even this attitude of gratitude will continue to manifest in our lives in Jesus' name. This sign of thanksgiving shall never cease even from our lives in Jesus' name. Father, we appreciate you. We bless your holy name. Be thou glorified. In Jesus' name we pray. Envelope lowo bi image lowo bra.